Àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà pitú méje ní Morocco, wọ́n gbéfẹ́ ẹ̀yẹ wálé. Inú ìdùnnú àti ara yíyá gágá ni àwọn ọmọbìnrin agbábọ́ọ̀lù ilẹ̀ wa, ìyẹn àwọn Super Falcons of Nigeria wà báyìí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn olólùfẹ́ wọn àti àwọn olólùfẹ́ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kárí ayé ń ṣe sàdánkátà àwọn akọni obìnrin yìí látàrí bí wọ́n ṣe fakọyọ níbi ìdíje fún ife ẹ̀yẹ àwọn agbábọ́ọ̀lù tó perégedé jùlọ nílẹ̀ adúláwọ̀, Women's African Cup of Nations WAFCON, níbi táwọn ọmọ wa ti jáwé olúborí. Wọ́n fẹ̀yìn orílẹ̀-èdè Morocco jọlẹ̀ yakata, wọ́n sì gbéfẹ́ ẹ̀yẹ lọ. Yàtọ̀ sí pé àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́sẹ̀ ayò jáwé olúborí, wọ́n tún fìtàn balẹ̀ pẹ̀lú nítorí àṣeyọrí wọn láṣàlẹ̀ ọjọ́ àbámẹ́ta sátidé ọjọ́ 26 oṣù keje ọdún 2025 yìí ní pápá ìṣeré ńlá tó wà ní ìlú Rabat lórílẹ̀-èdè Morocco. Ó sọ Nàìjíríà di orílẹ̀-èdè tó ti gba ife ẹ̀yẹ náà léraléra jùlọ, nítorí èyí ni ìgbà 10 tí wọn yóò jáwé olúborí tí wọn yóò sì gbé ife ọ̀hún lọ bẹ́ẹ̀. Kódà ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu ti gbóṣùbà ẹ káre láé, akọni tó ṣe é mú yangàn níyìn o sí ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún látàrí àṣeyọrí wọn yìí. Ìyàlẹ́nu gbáà ló jẹ́ bí àwọn ọ̀dọ́mọbìnrin náà ṣe padà borí ìfọsẹ̀wọnsẹ̀ alẹ́ ọjọ́ sátidé ọ̀hún. Níṣe lọ̀rọ̀ wọn dàbí ẹni tá a rò pé kò lè pàgọ́ tó padà kọ́lé aláruru. Ó sì ṣe rẹ́gí pẹ̀lú òwe Yorùbá tó ní adìyẹ tí ò tí ì kú sì lè jẹ àgbàdo, nítorí láti ipò ìfìdírẹmi pẹ̀lú àmì ayò 2-0 ni àwọn agbábọ́ọ̀lù wa ti jà fitafita tí wọ́n di atirobẹ́lẹ́ṣindọ́gba tí wọ́n sì tún fọba lé pẹ̀lú àmì ayò 3-2 nílé onílé. Agbábọ́ọ̀lù ọmọ ilẹ̀ Morocco kan, Ghislaine Chebak, ló kọ́kọ́ dáná yá Nàìjíríà ní nǹkan bí ìṣẹ́jú 12 péré tí wọ́n dórí pápá. Ó gbá bọ́ọ̀lù sáwọn, àwọn mìtìtì. Eré ni àwàdà ni. Bó ṣe di ìṣẹ́jú 24 lẹ́yìn náà, ọmọbìnrin orílẹ̀-èdè Morocco míì, Zana Mezudi, tún gbá àmì ayò kejì wọlé ni wọ́n bá sọ Nàìjíríà sí òkolombo pẹ̀lú àmì ayò 2 tó dọ́ṣọ̀. Gbogbo ìgbìyànjú àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà láti dá gbèsè yìí padà kí ìpele àkọ́kọ́ tó parí ló já sí pàbó. Kódà díẹ̀ ló kù kí wọ́n dórí àmì ayò kẹta, nítorí àwọn ọmọ ilẹ̀ Morocco náà kò bá wọn mú un ní ṣeréṣeré rárá. Ó ṣetán, ìlú wọn ni wọ́n wà. Orílẹ̀-èdè Morocco ló gbàlejò ìdíje WAFCON ti ọdún yìí. Ibẹ̀ sì ni gbogbo àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Áfíríkà lóbìnrin ti lọ figagbága. Nígbà tí ìpele kejì ìfẹsẹ̀wọnsẹ̀ náà bẹ̀rẹ̀, lẹ́yìn tí àwọn akọ́nimọ̀ọ́gbá wọn lọ́tùn-lósì ti bá ikọ̀ kówá rẹ̀ sọ̀rọ̀, eré náà yí padà. Àwọn agbábọ́ọ̀lù Nàìjíríà fi agbára àti okun àkọ́tún hàn bí wọ́n sì ṣe ń gbá bọ́ọ̀lù sí ara wọn, tí wọ́n ń sáré, tí wọ́n sì ń gègé àrà fakọyọ ju ti àtẹ̀yìnwá lọ. Kí olójú tó ṣẹ́, ní nǹkan bí ìṣẹ́jú 64 ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún, Nàìjíríà gbá bọ́ọ̀lù sáwọn Morocco. Esther Okoronkwo ló gbá wọlé. Bọ́ọ̀lù amúléwòmí kí n gbá sí ọ, èyí tí wọ́n ń pè ní penalty kick lédè ìbò ni. Wọ́n sì dá ọ̀kan padà nínú gbèsè àmì ayò 2 tí wọ́n jẹ. Òǹkà bá di 2-1. Ìṣẹ́jú 7 lẹ́yìn náà, Fọláṣadé Florence Ìjàmílùsì tún fi ẹsẹ̀ rẹ̀ pàṣẹ fún bọ́ọ̀lù. Tààràtà nìyẹn sì yí wọlé Morocco. Ń làmì ayò bá di 2-2 lọ́gbọọgba. Òǹkà sì di 2-2. Láti àsìkò yìí lọ ni kálukú ti ń ṣọ́ra láti má ṣe fìdírẹmi. Àmọ́ ó jọ pé ẹsẹ̀ àwọn ọmọbìnrin Nàìjíríà rinlẹ̀ lórí pápá ju ti àwọn Morocco lọ, nítorí lọ́pọ̀ ìgbà ẹsẹ̀ Nàìjíríà ní bọ́ọ̀lù ń dúró sí. Agídí ni àwọn ọmọ Morocco fi ń rí igbá. Kì í sì pẹ́ tí àwọn ọmọ wa yóò ti tún gbà á lẹ́sẹ̀ wọn. Ṣá nígbà tó di ìṣẹ́jú 92 88 minutes ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún,
ìyẹn nǹkan bí ìṣẹ́jú méjì kí ìdíje parí. ọ̀jáfáfá ẹlẹ́sẹ̀ ayò ọmọ Nàìjíríà nì Jennifer Echegini ló dá iná burúkú jó Morocco nígbà tó fi tagbára gbá bọ́ọ̀lù kan jùà sínú àwọn wọn. ọlọ́wọ́ ẹ̀mú Morocco gbìyànjú gan láti dá bọ́ọ̀lù náà dúró àmọ́ abẹ́rẹ́ ti lọ kọ́nà okùn tó dí. lóòótọ́ ni wọ́n fún wọn ní ìṣẹ́jú 4 sí i láti wo ohun tí yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sóhun tó ṣẹlẹ̀ ju pé ìdíje parí àwọn ọmọ Nàìjíríà sì ń fò fáyọ̀ lọ. bí wọ́n ṣe ń dìmọ́ ara wọn bẹ́ẹ̀ ni wọ́n ń ṣubú lu ara wọn pẹ̀lú ìdùnnú àti ayọ̀. ṣé inú ẹni kì í dùn ká pa á mọ́ra? bó tilẹ̀ jẹ́ pé díẹ̀ nínú àwọn agbábọ́ọ̀lù Morocco ń bomi lójú, kinní náà ká wọn lára gidigidi ni. báyìí làwọn ọmọbìnrin agbábọ́ọ̀lù ilẹ̀ wa ṣe di ikọ̀ tí múṣemúṣe rẹ̀ dá múṣemúṣe jùlọ nílẹ̀ Áfíríkà tí wọ́n sì gbá Morocco sí ipò kejì. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Ìta Fàájì lórí ẹ̀rọ ayélujára. ẹ darapọ̀ mọ́ ìkànnì wa fún àkọ́tún ìròyìn.